tàbí tó jẹ́ wípé yóò bí ikú dànù, yóò bí àrùn dànù, àṣírí yóò bí dànù fún wa, yóò wá bí ire, owó, ọmọ àti àlàáfíà ti ṣe baálé ọ̀rọ̀ fún wa. Lónìí kí ni la fẹ́ gbéyàwó ní pápápá? Mo ti sọ̀rọ̀ lórí orúkọ àmútọ̀runwá kan tí a pè ní erinlẹ̀. Mo ṣàlàyé fún wa wípé ó pé ọ̀nà 5. Erinlẹ̀ wo ni mo wá mú wá lónìí? Mo ti sọ̀rọ̀ lórí 3 nínú rẹ̀. Mo fẹ́ sọ nípa 2 tó kù tí mo fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀. Òun náà ni erinlẹ̀ òǹdù àti erinlẹ̀ ìgbèrí. Tí ọmọ bá wá sílé ayé tó jẹ́ wípé ìwọ tó bá gbé kọ́ ẹsẹ̀ tó jẹ́ ẹsẹ̀ òsì rẹ̀, erinlẹ̀ òǹdù òun la máa ń pè irú ọmọ bẹ́ẹ̀. Erinlẹ̀ òǹdù. Tó bá sì jẹ́ wípé ó gbé kọ́ ẹsẹ̀ ọ̀tún, a máa ń pè irú wọn ní erinlẹ̀ ìgbèrí. Bẹ́ẹ̀ bá gbàgbé, eléyìí tí mo kọ́kọ́ ṣe lálàyé òun náà ni wípé erinlẹ̀ ọ̀ṣọ́, tẹ́ bá gbọ́ téèyàn bá ń jẹ́ aya ọ̀ṣọ́, alàgbà ọ̀ṣọ́, ọ̀gbẹ́ni ọ̀ṣọ́, omidan ọ̀ṣọ́. Wọ́n láìkì fàájì bí irú Samson yìí tí wọ́n ọ̀ṣọ́ wọn kì í ṣe irú ọ̀ṣọ́ wọn, ọmọ tó jẹ́ wípé ńgbà tí ń bọ̀ ní ayé ìwọ rẹ̀ ó gbé ó fi kọ́ ìbàdí, àwọn ní erinlẹ̀ ọ̀ṣọ́. Àmọ́ tí a bá rí eléyìí tó jẹ́ wípé ọrùn ọwọ́ ọ̀tún òun ló so mọ́, ìyẹn là ń pè ní ojútù, erinlẹ̀ ojútù. Eléyìí tó jẹ́ wípé tó bá so mọ́ ọrùn ọwọ́ òsì òun là ń pè ní erinlẹ̀ àbátàn. Erinlẹ̀ àbátàn. Bẹ́ẹ̀ ni a lè mọ gbọ́ onírúurú àwọn orúkọ báyẹn. Kì í ṣe wípé ọmọ tó bá gbé ibi kọ́rùn wá sílé ayé, lọ́kùnrin tá a máa ń pè ní òjò, lóbìnrin tá a máa ń pè ní àìná nìkan làwọn ọmọ tó ń gbé ìwọ̀ tàbí ibi kọ́rùn, rárá wọ́n tún jù bẹ́ẹ̀ lọ. Irú eré pàwọ́ lọ́mọ yẹn sí lóyún. Adániwáyé ló mọ gbogbo tó sì lè ṣe ohun gbogbo. Ọláìkí bọ́ọ̀lù gbígbá nù tí ìwọ fi lè kọ́ ọ lọ́wọ́. Ẹ wo ju gbogbo rẹ̀ lọ, Adéọlá mi Ọlátúnjí náà lórúkọ tèmi. Ẹ jẹ́ á wáṣẹ́ mọ́ṣẹ́ o, ẹ mọ̀ jẹ́ aṣọ̀lẹ̀, ẹ jẹ́ á wáṣẹ́ mọ́ṣẹ́ torí wípé iṣẹ́ kan téèyàn bá ń ṣe kèé lójútùú lọ títí. Elédùà yóò ràn wá lọ́wọ́. Iṣẹ́ ọwọ́ wa bẹ́ẹ̀ ni, iṣẹ́ ọwọ́ wa yóò sì tó wa jẹ. Adéọlá mi Ọlátúnjí wa Yorùbá ni ká pàdé láyọ̀. Gba ti kúrò lọ́wọ́